Good day and welcome to the Midday News on BCOS Television. I am Boluwaji Ogumola. Governor Seyi Makinde has assured the original property owners along the Ibadan Circular Road that their concerns would be fully addressed by the government and would not be transferred to the next administration. He also pledged that no property would be demolished without appropriate compensation. Governor Makinde gave these assurances at a special meeting with affected landowners along the Circular Road project at Ologuneru area in the Ido local government area. Governor's House correspondent Olalekon Sulaiman has the full story. A special meeting held at Ologuneru in Ido local government area provided an opportunity for the Oyo State government and affected landowners of the Senator Rashidi Adiwolu Ladoja Circular Road to address lingering issues surrounding the ongoing project. Addressing the affected property owners within the Circular Road, the State Governor, Engineer Seyi Makinde, will not betray the trust in it, pledging to remain transparent and accountable at all times. The governor urged the affected property owners to disregard any markings placed on buildings beyond the approved 150 meters in already developed areas, stressing that the ongoing project will not exceed the designated setback. Any Pharaoh will need to my Joseph because if you be Godfather to be me and I am accountable to you. I'm accountable to you. See issues about what? Taba party solve. Indeed, Taba solve will disappear. But Taba solve, he will still come back and we have another goal. That's it. I need that to borrow our year. Governor Makinde further announced that a 10-member committee will be constituted from among the landowners to work closely with the new Towns and City Development Authority in addressing outstanding concerns related to the project. So, see, long mark for 150 meters here, first, disregarded. If they mark your house outside of the 150 meters, disregard it. This administration, first segment, Maparie. Second segment, which is from Badeku to Videmania, is 40 kilometers. And share hydraulic structures, our bridges and co. Lower by. I do hope this administration will be able to do that. But from Monia to Fipada Sitek to Babi, another administration last year, Ntemi fẹ́ ṣe ní pé look, àwọn tó bá yẹ ká san compensation fún, ẹ jẹ́ á san compensation fún wọn. Ibi tí the main road to Buffalo, I'll just clear it and leave it so that everybody more. Representatives of the landowners, including Bale Abolade Idigaru, described Governor Makinde as a compassionate leader who is willing to listen to the grievances of residents. They, however, appealed to him to intervene decisively and bring a lasting solution to the lingering issues affecting them. I will beg you, look on us with compassion. You have done it before at the music house. It's standing here today because of you. Please, I will extend that act of compassion to us. Please, if you can help us reduce the 150 meters to 60. 500 meter right, 500 meter left. Mi ìfẹ́ pọ̀ lọ́rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n a fẹ́ kíjọba ẹ̀ kó túnṣe. Kí ni túnṣe bẹ̀? Àwa tá a wà lórí kọ́rídọ̀. Ẹ má jẹ́ kí ẹ̀fọ́ kan kó lẹ́fọ́ kan láwọn ẹja wà bẹ́ẹ̀. Ibi tí kò bá tí ìwà develop bẹ́ẹ̀ ṣe ń sọ tí gbó sì wà. Mo mọ̀ pé ìjọba tó wà lóde wọn lámẹ̀tọ́ ni wọ́n mọ bí wọ́n ṣe rìn tí wọ́n ṣe àkọ́yà ibẹ̀ náà. Also speaking, the Ashiwaju of Ido local government,
and Bashoruba Mofin of Ibadan, Chief Niyi Akintola, SAN, attributed the current challenges to the actions of land sellers, whom he said had misled unsuspecting buyers. He urged the affected parties to cooperate with the government and allow room for fair intervention, assuring them that the governor would treat the matter with compassion. The governor later led other dignitaries on an inspection tour of the Circular Road project. The event was attended by the Speaker of the Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, alongside other top government officials, traditional rulers, and some Ibadan Mogajis. Olalekan Sulaiman, BCOS News. The Assembly has endorsed the revised terms of the €55 million French Treasury concessional loan for the Oyo State Healthcare Project 6, a move that aligns the state legislature with the recent approval granted by the National Assembly. The decision followed a letter from Governor Seyi Makinde, read at plenary by the Speaker, Right Honorable Adebo Ogundoyin. Olamipo Seishola completes the story. Reading the letter from the executive arm of government, revised terms of the €55 million French Treasury concessional loan for the Oyo State Healthcare Project 6, the Speaker of Oyo State House of Assembly, Honorable Adebo Ogundoyin, said Governor Seyi Makinde sought fresh concurrence from lawmakers after the French government adjusted the loan conditions in response to delays and shifting global economic realities. Following the French government's revisions, the Executive Council instructed the Ministry of Finance to return to the Assembly for fresh ratification, a directive that paved the way for Tuesday's deliberations. The Oyo Assembly Speaker, Honorable Adebo Ogundoyin, in his remarks, commended the governor for what he described as a transparent and responsible approach to public financing. He stressed that Assembly will continue to support programs that make a tangible difference in the lives of residents. The attention of the State Executive Council is never drawn to the need for the state government to access the French Treasury concessional loan to finance the construction, upgrade, and equipping the selected hospitals in the state, as contained in the approval of His Excellency the Executive Governor, Head of Attache and so on. In line with the approval, His Excellency the State House of Assembly at the sitting on the 14th July 2025 deliberated the approval and consequent resolve and approved that the state government obtained the €55 million only at 0.0092% of interest rate tenure for 40 years. In their separate remarks, lawmakers reaffirmed their commitment to ensuring funds are handled with strict accountability and transparency once disbursement begins. Since this thing has been approved previously, it is only a small alteration that was done that we need an approval from this assembly in order to make this light of day. I want to appeal to all without any ado that we give it an accelerated passage, and I'm moving the motion for the approval of the request. The €55 million loan will drive several flagship interventions, including new emergency care, trauma response, and neonatal intensive care services, digitalization of health systems to improve efficiency, renovation and equipping of primary and secondary health care centers, and strengthening of the Oyo State Health Insurance Agency. Major facilities earmarked for upgrade include the Ring Road State Hospital, where an advanced medicine center, a maternal and child health unit, and an emergency medicine unit will be developed. Other beneficiaries are general hospitals in Isanyi, Erua, Kishi, Aremo, and specialist hospitals in Shaki, Ogbomoso, and Jericho. The Assembly's concurrence brings Oyo State closer to unlocking the funds needed to advance its health infrastructure and expand access to quality care across the state. Oyo State had initially secured legislative approval for the facility in July 2025 under highly concessional condition.
The loan is central to the government's plan to upgrade and equip several hospitals across the state. Olamiposi Ishola, BCOS News. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has been commended for his purposeful leadership and the proactive steps taken to further strengthen and reposition the People's Democratic Party, PDP, in Nigeria. The Forum of Chairmen of Boards, Directors General, and Chairmen of Board of Tertiary Institutions in Oyo State gave this commendation in a statement made available to BCOS News. The forum particularly praised the governor's commitment towards an inclusive governance, internal party cohesion, and the promotion of democratic ideals, which it stated had continued to inspire confidence across the state and throughout the nation. Besides, it also applauded the strategic efforts made in forging unity within the party, expanding its national relevance, and enhancing its preparedness for future political responsibilities. The forum therefore called on party faithful across the country to remain steadfast and cooperate fully with the National Executive Committee in its ongoing work to rebuild, refocus, and elevate the party. You can reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, security is everybody's business. If you see something, say something. That ends the midday news. Good afternoon.
Ẹ káàsán, a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti fọwọ́ ìdánilójú sọ̀yà fún àwọn tó jẹ́ ojúlówó, àwọn tó ní dúkìá àti iṣẹ́ àkànṣe ojú ọ̀nà Àbújá Olóbìrípo tó gba ẹ̀yìn odi ìlú Ìbàdàn kọjá jẹ dúkìá wọn pé ìjọba rẹ̀ yóò yanjú gbogbo ìbéèrè wọn kò sì ní taari rẹ̀ sí ìṣàkóso tó bá ń bọ̀ lẹ́yìn. Gómìnà ṣèlérí pé ìjọba kò ní wó dúkìá kọ̀ọ̀kan láìsan owó gbà má bínú fún àwọn tó ní. Gómìnà Mákindé sọ̀rọ̀ ìdánilójú yìí níbi ìpàdé pàtàkì tó wáyé láàrin àwọn onílé àti onílẹ̀ níbi tí iṣẹ́ àkànṣe ọ̀nà Àbújá tó gba ẹ̀yìn òdì ìlú Ìbàdàn kọjá èyí tó wáyé ní agbègbè ológun ẹrú níjọba ìbílẹ̀ Ìdó. Akọ̀ròyìn wa Ọlálékan Sulaiman bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó kù rèé ẹ̀já gbọ́. Àkànṣe ìpàdé náà tó wáyé ní ológun ẹrú níjọba ìbílẹ̀ Ìdó fún àwọn èèyàn tó ní ilẹ̀ ní ibi tí iṣẹ́ àkànṣe ojú ọ̀nà Àbújá tó gba ẹ̀yìn odi ìlú Ìbàdàn kọjá ti jẹ dúkìá wọn ní àǹfààní láti wá ojútùú sí àwọn ọ̀rọ̀ tó ń dá wuyewuye sílẹ̀ àti láti yanjú gbogbo gbùngbùngbùn tó ń ṣúyọ lórí ọ̀rọ̀ iṣẹ́ àkànṣe ojú ọ̀nà náà. Nígbà tó ń bá àwọn tó ní dúkìá níbi iṣẹ́ àkànṣe náà sọ̀rọ̀, Gómìnà Mákindé ṣàtẹnumọ́ rẹ̀ pé ìjọba rẹ̀ kò ní já àwọn èèyàn ìpínlẹ̀ yìí nítàn mọ́. Ó sì ṣèlérí láti kó àkóyawọ́ nínú ohun gbogbo tó bá ń ṣe ní gbogbo ìgbà. Gómìnà Mákindé bá àwọn èèyàn náà sọ̀rọ̀. Ó ṣàlàyé pé kí wọ́n má ṣe ná ní ìròyìn tó sọ pé wọ́n ti ń fi àmì sára àwọn ilé kan tí wọn yóò tún wó tayọ ìwọ̀n 150 mítà tí wọ́n ti yà sílẹ̀ tẹ́lẹ̀ láwọn agbègbè tí ilé ti pọ̀ níbẹ̀, pẹ̀lú àtẹnumọ́ pé iṣẹ́ àkànṣe kò ní tayọ ibi tí ìjọba ti fi sílẹ̀. Ẹni Fáráò lè ní tó mọ Joseph because èmi ò ní godfather tó gbé mi lórí ipò yìí. Ẹ̀yin àtọ́lọ́hún ẹ gbé mi lórí ipò and I am accountable to you. I'm accountable to you. Tí issues bá wà tábà sọ pé a ti solve ẹ̀ indeed tábà solve ẹ̀ it will disappear but tá a bá solve ẹ̀ it will still come back and we have another goal at it. Kí la need? I need àti bọ́ra wáyé. Gómìnà Mákindé wá kéde ìgbìmọ̀ ẹlẹ́ni 10 látara àwọn èèyàn tó ní ilẹ̀ tàbí dúkìá níbẹ̀ láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ìdàgbàsókè àwọn ìlú nípa wíwá ojútùú sí ọ̀rọ̀ ibi tí iṣẹ́ àkànṣe náà ti jẹ. So tí wọ́n bá lọ mark kọjá 150 meters yẹn first ẹ kọ́kọ́ disregard ẹ̀. If they mark your house outside of the 150 meters, disregard it. This administration, ntẹ́mi lè ṣe, first segment, máa parí ẹ̀. Second segment, which is from Badeku to Fidemania, is 40 kilometers. À ń ṣe hydraulic structures, àwọn bridges and co. Lọ́wọ́lọ́wọ́ báyìí. I do hope this administration will be able to do that. But from Moniya to fi padà sí Thank You to gba bí another administration là ṣe. Ntẹ́mi fẹ́ ṣe ní pé àwọn tó bá yẹ ká san compensation fún ẹ jẹ́ á san compensation fún wọn. Ibi tí the main road tó bá fẹ́ lọ, I will just clear it and leave it so that everybody á mọ̀. Lára àwọn tó ní ilẹ̀ nírètí àti rí baálẹ̀ Abọ́ládé Ìdí Ìgbárọ́ ṣàpèjúwe gómìnà Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí aṣáájú elétí ìgbáròyé tó farabalẹ̀ tẹ́tí gbọ́ ẹ̀hónú àwọn aráàlú. Àmọ́ ṣá o, wọ́n pàrọwà sí gómìnà Mákindé láti tètè dá sí ọ̀rọ̀ yìí kó sì ṣe ìpinnu láti wá ojútùú sí ọ̀rọ̀ náà. 500 meter right, 500 meter left. Mi ìfẹ́ pọ̀ lọ́rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n a fẹ́ kíjọba ẹ̀ kó túnṣe. Kí ni túnṣe bẹ̀? Àwa tá a wà lórí kọ́rídọ̀. Ẹ má jẹ́ kí ẹ̀fọ́ kan kó lẹ́fọ́ kan láwọn ẹja wà bẹ́ẹ̀. Ibi tí kò bá tí ìwà develop bẹ́ẹ̀ ṣe ń sọ tí gbó sì wà. Mo mọ̀ pé ìjọba tó wà lóde wọn lámẹ̀tọ́ ni wọ́n mọ bí wọ́n ṣe rìn tí wọ́n ṣe àkọ́yà ibẹ̀ náà. Bí náà la jáde ní last year tá a sunkún wá bá yín ní secretariat tẹ̀dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ tínú wá dùn tá rẹ́rìn kúrò níbẹ̀.
ẹni tí àwọn tí olóṣèlú fún lówó, àwọn tí ilé wọn bọ́ sí right of way, òní olóṣèlú fún lówó, kì í ṣe àwa. Àwọn tó dẹ̀ ń dín àkàrà kì í ṣe àwa là ń dín àkàrà, àmọ́ nípa àwọn tó ń dín àkàrà. Nínú ọ̀rọ̀ rẹ̀, aṣíwájú ìdó títúnṣe bá mòfin ilẹ̀ Ìbàdàn àgbà mòfin olóyè ní Akíntọ́lá dẹ̀bi ìpèníjà lórí ọ̀rọ̀ ilẹ̀ títà èyí tó ní ó ti ń ṣe àwọn aráàlú tó fẹ́ ra ilẹ̀ lọ́nà tó tọ́ lọ́nà bákan náà lóró àwọn igun tọ́rọ̀ kàn láti fún ìjọba láàyè láti dá sí ọ̀rọ̀ náà pẹ̀lú ìdánilójú pé gómìnà Mákindé yóò ṣíjú àánú wò wọ́n. Lẹ́yìn ìpàdé náà ni wọ́n mú gómìnà Mákindé àtàwọn èèkàn àwùjọ tó wà níbẹ̀ yíká iṣẹ́ àkànṣe ojú ọ̀nà Àbújá tó gbẹ ẹ̀yìn odi ìlú Ìbàdàn kọjá. Lára àwọn èèkàn àwùjọ tó péjú síbẹ̀ ní olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyìn, àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn orí adé àtàwọn mọ́gàjí nílẹ̀ Ìbàdàn. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí owó ìyá mílíọ̀nù $15 tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ yá láti ilẹ̀ Faransé fún àtúnṣe iṣẹ́ ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbésẹ̀ náà ló wà níbàámu pẹ̀lú àgbékalẹ̀ ilé aṣòfin pẹ̀lú bí ilé aṣòfin àgbà ilẹ̀ yìí náà ti ṣe buwọ́ lù ú. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí gómìnà Mákindé kọ ìwé ṣọwọ́ sí olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyìn tó sì kà á sétí gbọ́ àwọn aṣòfin yòókù níbi ìjókòó ilé. Akọ̀ròyìn wa Ọlámipọ̀sí Ṣọlá bá wọn péjú síbi ìjókòó ilé náà. Ìròyìn tó ń bọ̀ rí lẹ́nu Ọlágòkè Ayọ̀rìndé. Nígbà tí ó ka ìwé tí ó wá láti ọ̀dọ̀ ẹ̀ka aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa mílíọ̀nù $15 owó yá láti ilẹ̀ Faransé fún àkànṣe iṣẹ́ lórí ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́kẹfàárù rẹ̀, olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Débò Ògúndòyìn ṣàlàyé pé gómìnà béèrè fún ìfọwọ́sí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí lẹ́yìn tíjọba ilẹ̀ Faransé ti ṣàtúnṣe lórí àwọn nǹkan tó rọ̀ mọ́ owó yá náà ní ìdáhùn sí bí ó ṣe pẹ́ àti bí nǹkan ṣe rí lẹ́ka ètò ọrọ̀ ajé káàkiri àgbáyé. Lẹ́yìn àgbéyẹ̀wò ìjọba ilẹ̀ Faransé, ìgbìmọ̀ aláṣẹ ti pàṣẹ fún iléeṣẹ́ ètò ìnáwó láti dá àtúnṣe tuntun náà padà sílé ìgbìmọ̀ aṣòfin. Àṣẹ náà ló fààyè gba ìjíròrò tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun náà. Olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Débọ̀ Ògúndòyìn nínú ọ̀rọ̀ rẹ̀ lu gómìnà Mákindé lọ́gọ̀ ẹnu pẹ̀lú bó ṣe ní àkóyawọ́ àti ọ̀nà tí ó ń gbà mójútó ètò ìnáwó nípínlẹ̀ Ọ̀yọ́. Olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà máa tẹ̀síwájú láti ṣàtìlẹ́yìn fún ètò náà èyí tí ó mú àyípadà bá ètò ìgbé ayé àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ tiwọn náà lọ́tọ̀ọ̀tọ̀, àwọn aṣòfin náà fìdí ìpinnu wọn múlẹ̀ láti rí dájú pé àkóyawọ́ wà nínú ètò ìnáwó náà fún nǹkan tí wọ́n fẹ́ fi ṣe. Ètò ìyàwó oní mílíọ̀nù $15 owó ilẹ̀ Amẹ́ríkà ni yóò mójútó àwọn ètò kan bíi ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, sísọ ìlànà ètò ìlera di ti ayé òde òní, ṣíṣe àtúnṣe sí àwọn ilé ìwòsàn alábọ́dé àti ilé ìwòsàn ńlá nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ètò ìrónilágbára fún àjọ adójútòfò lẹ́ka ètò ìlera nípínlẹ̀ yìí. Lára àwọn ibi tí wọ́n ti là kalẹ̀ tí àtúnṣe ó dé bá ní ilé ìwòsàn ńlá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó wà ní Ring Road nílùú Ìbàdàn, ilé ìwòsàn gbogbogbò nílùú Ìṣẹ́yìn, Èrúwà, Kìṣí àti Àrèmọ àti àwọn àkànṣe ilé ìwòsàn tí ó wà nílùú Ògbómọ̀ṣọ́, Ṣakí àti Jẹ́ríkò nílùú Ìbàdàn. Pẹ̀lú bí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe faramọ́ ọ̀rọ̀ owó ìyá náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní àǹfààní sáwọn owó tó nílò láti mú àgbéga bá ètò ìlera nípínlẹ̀ yìí. Ètò owó ìyá náà ló wà nínú ètò ìjọba láti mú ìgbòrò bá àwọn ilé ìwòsàn tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ nípa ríra àwọn nǹkan èlò tí ó péye. Síbẹ̀ tí wọ́n sì jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún àtúntò ẹ̀ka ètò ìlera tí ń lọ lọ́wọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú bí iléeṣẹ́ ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ètò ìnáwó ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ilé aṣòfin àgbàlẹ̀ yìí ti fòǹtẹ̀ lu owó náà. Gbogbo ètò ló ti wà nílẹ̀ fún pínpín owó ọ̀hún lẹ́yìn ọ̀sọ́kà. Eléré owó ọ̀hún náà ni ó kéré jọjọ tí wọ́n sì fi 20 ọdún san pẹ̀lú àǹfààní ọdún 5 míì. Pẹ̀lú àwọn àtúnṣe yìí àti gbogbo àwọn ìlànà tí ó ti wà nílẹ̀ tó fi mọ́ ìdá 45 nínú 100 tí ìpínlẹ̀ Ọ̀yọ́ pèsè, àyípadà ọ̀tun yóò bá ẹ̀ka ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti gba oríyìn fún àwòmọ́ aṣáájú rere tó ní àti àwọn ìgbésẹ̀ tó ń gbé láti gbé ẹgbẹ́ òṣèlú PDP ró tó fi mú àtúntò nínú ẹgbẹ́ náà lórílẹ̀‐èdè yìí. Àgbáríjọpọ̀ àwọn alága ìgbìmọ̀ olùdarí àgbà
àtàwọn alága ìgbìmọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga nípìnlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbóríyìn fún gómìnà Mákindé bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi síta èyí tó tó ìkọ̀ròyìn iléeṣẹ́ BCOS lọ́wọ́. Ẹgbẹ́ ìgbóṣùbà fún gómìnà Mákindé fún ìfarajìn rẹ̀ sí lílọ́wọ́ àwọn aráàlú nínú ìṣèjọba, àjọṣepọ̀ tó gúnmọ́ nínú ẹgbẹ́ àti ìgbélárugẹ ìlànà ìjọba àwarawa èyí tó ń ṣe ìwúrí fún àwọn aráàlú ní tìbútòrò ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Àtọ̀ sí èyí, ẹgbẹ́ náà tún gbóríyìn fún gómìnà Mákindé fún àyàn rẹ̀ láti mú ìṣọ̀kan wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, jíjẹ́ kí ẹgbẹ́ náà kó sì máa rọ́wọ́ mú nínú ìṣèjọba lápapọ̀ àti gbáradì fún ojúṣe rẹ̀ nínú òṣèlú lọ́jọ́ iwájú. Ìwádìíjọpọ̀ àwọn ọ̀gá àgbà yìí wá ké sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní tìbútòrò orílẹ̀-èdè yìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà nínú àyàn àti ṣàgbéǹde ẹgbẹ́ tó sì tún mú ìgbélárugẹ bá ẹgbẹ́ náà. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ìròyìn tó ń jáde nílé iṣẹ́ wa àtàwọn ìròyìn mìíràn, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 144 àti lórí ẹ̀rọ StarTimes ní ìkànnì 143. Kí n tó parí ìròyìn yìí, tí gbogbo wa ní ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí jẹ́, nítorí náà ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síta o nígbàkigbà tí a bá ti gan ní ohunkóhun tó lè pagidínà àlàáfíà orílẹ̀-èdè yìí. Ìròyìn ọjọ́ kan rí kò ní jù báyìí lọ. Aago 7:15 láwọn mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Títí dìgbà náà, ẹ máa yáṣẹ́ o.